lè darapọ̀ mọ́ ojú òpó YouTube wa nípa títẹ bọ́tíìnì yìí. Èyí yóò fún yín ní àǹfààní láti máa rí àtẹ̀jíṣẹ́ wa ní kété tí fídíò tuntun bá jáde. Hello. Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ mi. Àlọ́ talẹ́ òní yóò dá lórí ìjàpá àti àwọn ọmọkùnrin mẹ́ta. Ní ìgbà kan, ìyá arúgbó kan wà. Ìyá yìí bí ọmọkùnrin mẹ́ta. Àkọ́bí ń ṣe iṣẹ́ apẹja, èkejì ń ṣe iṣẹ́ akọ̀pẹ, ẹ̀kẹta sì ń ṣe iṣẹ́ ọdẹ. Àwọn ọmọ yìí ni wọ́n ń ran ìyá wọn lọ́wọ́ nítorí ìyá náà ti dàgbà. Ẹ kú gbìyànjú ẹ̀yin ọmọ mi, gbogbo bẹ́ẹ̀ sì ń tọ́jú mi. Bẹ́ẹ̀ bèbí pa mí, ebi ò mọ̀ nípa yín o, ebi ò mọ̀ nígbẹ̀yìn náà o. Èdùmàrè yóò máa wà pẹ̀lú yín o. Àṣẹ o. Ẹ ṣeun ìyá mi. Èmi àti àwọn àbúrò mi ṣẹ̀ṣẹ̀ darí dé láti ibi iṣẹ́ òòjọ́ wa ni. Èmi tí mo jẹ́ apẹja, mo ti pín ẹja tí mo pa lódò sí méjì. Wọ́n ò lọ ta ìdajì, a ó sì jẹ ìdajì nílé. Ìyá mi, èmi náà ti pín ẹyin tí mo kọ sí méjì. Mo fẹ́ pín ìdajì lọ sọ́jà, a ó sì fi ìdajì tó kù ṣe epo tá ó máa fi ṣe bẹ̀ nílé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọdẹ tafàtafà ni mí, mo ti pín àwọn ẹran ìgbẹ́ tí mo pa sí méjì. Ìdá kan ni wọ́n lọ tà lọ́jà, a ó sì jẹ ìdá kejì nílé. Ẹ ṣeun púpọ̀ ẹ̀yin ọkọ mi, gbogbo bẹ́ẹ̀ sì ń tọ́jú mi. Àmọ́ òkùnkùn tọ́jú ẹ̀yin náà, ẹ rọmọ pè ránṣẹ́ o. Àṣẹ o. Ìyá, à ń bọ̀ ná, a fẹ́ sáré tayò níwájú ilé. A fẹ́ mẹ́ńtójọ́ ta àtòpè láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀dà bẹ́ẹ̀, àmọ́ ẹ ṣe jẹ́jẹ́ o. Ní ìlú yìí, ọba ti pa á láṣẹ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ ohun tí kò lè ṣe. Ẹni tó bá dán èyí wò, pípa ni wọn yóò pa irú ẹni bẹ́ẹ̀. Ọba tún ṣe ìlérí pé ẹni tó bá bóun rí ẹni tó sọ ohun tí kò lè ṣe, òun yóò dá irú ẹni bẹ́ẹ̀ lọ́lá. Bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe ń ta ayò ni wọ́n ń ṣeré tí wọ́n sì ń dàpárá. Gbogbo bí àwọn ọmọ yìí ṣe ń ta ayò, wọn kò mọ̀ pé ìjàpá ti lúgọ, ó sì ń tẹ́tí gbọ́ ohun tí wọ́n ń sọ. Ẹ̀yin àbúrò mi, ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí apẹja kò sómi tí òun lè wẹ̀? Táyọ̀mí, òkun tó jẹ́ ọ̀bùn omi gan, mo lè wẹ̀ ẹ́ já. Àmọ́ tí yín bẹ́ẹ̀ gbọ́n wa. Àmọ́ tí yín bẹ́ẹ̀. Àmọ́ pọ́nmùwẹ̀ paraku nìyí. Ẹ̀gbọ́n wa, a mọ̀ pé mùwẹ̀ nìyí. Èmi gan tí mo jẹ́ akọ̀pẹ, kò sí bí ọ̀pẹ náà ṣe lè ga tó tí n ò ní gùn dókè. Kódà mo lè gun ọ̀pẹ láì lo ìgbà. Gọpẹ́ fúnra ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọdẹ tafàtafà ni mí? Kò sí bí ẹranko náà ṣe lè jìnnà sí mi tó tí ọfà mi kò ní bá bí mo bá ta á. Bí ẹ ṣe ń wò mí yìí, mo lè ta ọfà kó wọnú ọ̀run lọ. Kọ́lá tafàtafà fúnra ẹ̀. Orí mi mú ẹ̀yin ọmọ yìí lónìí. Ẹ lọ sọ ohun tí ẹ kò lè ṣe. Ó dá mi lójú pé láti ara yín ni ọba yóò ti dá mi lọ́lá. Gbogbo ohun tí ẹ̀yin ọmọ yìí sọ pátápátá ni mo gbọ́ o. Ṣé ẹ ti gbàgbé pé òfin ìlú wa kò fààyè gbà kí ẹnikẹ́ni máa sọ ohun tí kò lè ṣe ni? Bàbá wa Ìjàpá, erémọdé lásán làwa máa ń ṣe o. A kàn ń dẹnu lásán mọ̀ ni. Kò burú, ó dìgbà tí mo bá wọ yín dọ́dọ̀ kábíyèsí kí ẹ tó mọ̀ pé ènìyàn kì í fi mo dákú ṣeré. Bàbá, ẹ dákun, àpárá lásán là ń ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ wa nídìrí ayọ̀ ọlọ́gbọ́n. Ìjàpá wọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dé iwájú ọba. Kábíyèsí o. Ìjàpá gbéra lẹ̀ ó dìde. Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé níbi òtítọ́ ni ẹ ti máa ń bá èmi Ìjàpá, àti pé n kì í sọ ohun tójú mi ò tó. Bẹ́ẹ̀ ni ọkọ Yáníbo,
mo mọ̀ tiẹ̀ bẹ́ẹ̀. bí mo ṣe ń kọjá lọ ni mo ṣàdédé rí àwọn ọmọkùnrin mẹ́ta yìí tí wọ́n ń tàkúrọ̀sọ. ohun tó yà mí lẹ́nu ni pé ohun tí wọn kò lè ṣe ni wọ́n sọ. gẹ́gẹ́ bí àṣẹ tí ẹ pa ẹni tó bá sọ ohun tí kò lè ṣe pípa ni ẹ ó parú ẹni bẹ́ẹ̀. àti pé ẹnikẹ́ni tó bá tú àṣírí ẹni bẹ́ẹ̀ ẹ ó dá a lọ́lá. bẹ́ẹ̀ ni ìjàpá. ẹ ó dá èmi ìjàpá lọ́lá láìpẹ́ látàrí àwọn ọmọ tí mo kó wá síwájú yín yìí. àkọ́kọ́ sọ pé òun lè wẹ òkun já. ìkejì ní òun lè gun igi ọ̀pẹ tó ga jùlọ nínú ìlú yìí láì lo ìgbà. ẹ̀kẹta wá sọ pé òun yóò tafà tí yóò wọnú ọ̀run lọ. kábíyèsí o kábíyèsí o. ẹ̀yin ọmọ yìí ẹ sọ dúró ọ̀rọ̀ ńlá báyìí. bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ìlú tí kò sófin kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. ìdájọ́ mi ni pé kí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lọ gbáradì lọ́jọ́ méje òní. gbogbo ohun tí ẹ ti fẹnu yín sọ pé ẹ lè ṣe ni ẹ ó dánwò níwájú èmi àti gbogbo ará ìlú. ìwọ tó olóò mọ̀ wẹ́wẹ́ níwájú wa ni ó ti wẹ òkun já. ìwọ tó o sì ní o mọ bí wọ́n ti ń gungi láì lo ìgbà. igi ọ̀pẹ tó ga jù lọ nínú ìlú ó ní wàá gùn níwájú èmi ọba àti gbogbo ìlú. ìwọ tí o ní ọdẹ atafàníọ́ lójú gbogbo wa ni ó ti tafà náà tí yóò sì wọnú ọ̀run lọ. bí ẹ bá sì kọ̀ tí ẹ kò ṣe é pípa ni wọn ó pa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí wọn ó sì dá ìjàpá lọ́lá. ṣùgbọ́n bí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta bá ṣe bí ẹ ti wí ìjàpá pípa ni wọn ó pa ọ́ o. ó dára bẹ́ẹ̀ kábíyèsí ìyẹn ni wípé lọ́jọ́ méje òní ni wọ́n dolówó. bí ọba bá dá mi lọ́lá tán èmi náà yóò wá máa gun ẹṣin rọ̀bọ̀tọ̀ kiri. ó mọ̀ ṣe ìjàgbá o ìjàgbá o ìjàgbá ìwọ̀n gẹ̀ẹ́sì kútùkà kútùkà kútùkà. pẹ̀lú omijé ni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí fi kúrò níwájú ọba. bí wọ́n ṣe délé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún ìyá wọn. ìyá àkọjá ìwà lónìí o ibi tí a ti ń tayò ní ìjàpá ti fetí kọ́ ohun tí a sọ ó ti lọ fi tó ọba létí pé àṣọ tí a kò lè ṣe. irú ayé wo ni mo wá wáyé o tí wọ́n sì mọ̀ pé ojú ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta náà ni mò ń wò ìjàpá èyí tó ṣe èyí kò dára o. nígbà tí àwọn ọmọdé yìí rí i pé kò sí ohun tí àwọn lè ṣe mọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀ de ọjọ́ méje tí ọba dá. èmi ti ń tún àwọn ohun èlò tí mò ń fi wẹ̀ lódò ṣe o ojoojúmọ́ sì ni mò ń lọ sódò fún ìgbáradì. ó dára bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi èmi gan gẹ́gẹ́ bí akọ̀pẹ ojoojúmọ́ ni mò ń gungi ọ̀pẹ láì lo ìgbà. èmi gan ti ṣètò fún ọsán àti ọrùn tó dára tí wọ́n fi ta ọfà mi. báyìí ni àwọn ọmọdékùnrin yìí ń gbáradì de ọjọ́ tí ọba dá. nígbà tí ọjọ́ keje pé gbogbo ará ìlú ti péjú pésẹ̀ sí ààfin a rí àwọn ọmọdé mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dúró pẹ̀lú ìjàpá sí apá kan àwọn ará ìlú sì wà ní apá kejì. ẹ gbéra ńlẹ̀ kẹ́ ẹ dìde òní lòní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀. ní báyìí ẹ jẹ́ ká lọ sétí òkun kí ẹni tó pera rẹ̀ lápẹja kó wá pitú ọwọ́ rẹ̀. ní ìgbà tí wọ́n dé etí òkun kábíyèsí fún un ní àwọn ohun èlò tí yóò fi wẹ̀. kábíyèsí ṣé ẹ lè gbà mí láàyè kí n lo àwọn ohun èlò tí mo máa ń lò tí mo bá fẹ́ lọ dẹ̀dọ̀. kò burú ó lè lò ó. ní kíá ọmọdé yìí bọ́ ohun èlò tí ọba fún un sílẹ̀ ó sì wọ tirẹ̀ ó bẹ́lú òkun. ọmọdé mẹ́ta ṣeré o. eré o wọ́n ṣeré ayò. ọmọdé mẹ́ta ṣeré o. eré o wọ́n ṣeré ayò. ọ̀kan lóhùn yóò wẹ̀kún. eré o wọ́n ṣeré ayò. ọ̀wẹ̀kún ọ̀wẹ̀kún ọ̀wẹ̀kún. eré o wọ́n ṣeré ayò. ọmọdé mẹ́ta ṣeré o.
ọmọ yìí ti wẹ̀kùn já ariwo bá ta gèè. Èdùmàrè ṣeun o. ogún àjàbọ̀. Orí ìyá rẹ̀ wà lẹ́yìn rẹ̀ lóòótọ́. káre láì ọmọdé yìí ìjàpá sóun rí nǹkan bí àwọn méjì tó kù yìí bá lè borí ìdánwò wọn ipa la ó pa ọ́ o. kábíyèsí wọ́n dá mi lójú pé àwọn méjèèjì tó kù ò lè bọ́ nínú àjàgà yìí orí wọn ni wọ́n gbà dọ́lọ́lá èmi ìjàpá ọkọ jẹ́ níbo fúnra mi èmi gúdúgúdú àbẹ̀yìn jákàn. ní ìgbà tí wọ́n dé ìdí igi ọ̀pẹ tó ga jùlọ ní ìlú náà ọba ní kí èkejì tó pe ara rẹ̀ ní akọ̀pẹ́ gun igi ọ̀pẹ eléyìí tó ga jùlọ ní ìlú náà. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Eré o, wọ́n ṣeré ayò. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Eré o, wọ́n ṣeré ayò. Ọ̀kan lòun yóò gọ̀pẹ́. Eré o, wọ́n ṣeré ayò. Ọ̀gọ̀pẹ́ ọ̀gọ̀pẹ́ ọ̀gọ̀pẹ́. Eré o, wọ́n ṣeré ayò. Àní ọmọdé mẹ́ta ń ṣeré o. Eré o, wọ́n ṣeré ayò. Ọmọdé mẹ́ta ń ṣeré. Eré o, wọ́n ṣeré ayò. ìjàpá ṣé o rí bí ẹnìkejì náà ti borí ìdánwò rẹ̀ bí ọmọ kẹta bá lè borí ìdánwò tí ó wà níwájú rẹ̀ orí rẹ̀ ni ajé ọ̀rọ̀ yìí yóò sílé o. kábíyèsí ọ̀rọ̀ yìí kò lè sí ilé mi ìjàpá lórí tí a mọ̀ pé ọmọ kẹta yìí ló kéré jù nínú àwọn ọmọ náà kò sì lágbára tí yóò lò láti tafà wọnú ọ̀run lọ. ní kété tó bá ti kùnà nínú ìdánwò náà wọ́n gbàlù ni tí wọ́n sì kéjọ́ mọ́lẹ̀ tí wọ́n máa jẹ́ ayé máa jó. ní ààfin ọba ní ìdánwò kẹta ti wáyé. ìwọ tí o pera rẹ ní ọdẹ atafa ó yá ta ọfà rẹ kí a wo ibi tí orí rẹ yóò sìn ọ́ dé. kábíyèsí ẹ ó gbà mí láàyè láti lo ọrún àti ọfà àti tèmi gangan. ó dára jẹ́wọ́ irú ọdẹ tí o jẹ́ kí a rí ọ. láròndòmọ̀ fẹ́ tafà sọ́pà ló mú dádì ìyá mi kan mi ọmọ bẹ́ẹ̀ tàkìrì kò tí ẹ̀ dórí igi ìrókò ó yá tàkejì sí tàkejì káwọn náà ó mẹ́ta láyè ó yá ó tún lulẹ̀ ó jẹ́ mọ́tò rẹ̀ láwọn kọ́wọ́ èmi ọlọ́lá rèé tó bá ń pọ̀ lọ́lá èmi ni ọmọ ti fẹ́ tàkẹ́ta. Kọ́lá ta ẹlẹ́ẹ̀kẹta ó sì wọnú ọ̀run lọ. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Eré o, wọ́n ṣeré. Kíá òjò tí ò sún bẹ̀rẹ̀ sí ní rọ̀ òjò yìí ló lé ọba wọ ààfin lọ gbogbo aráàlú sì fọ́nká. lẹ́yìn tójò dá ọba pàṣẹ kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ mú ìjàpá lọ sí ẹ̀yìn odi ìlú kí wọ́n sì ṣe ẹ̀tọ́ fún un. ẹ ṣàánú mi ẹ má jẹ́ kú báyìí ikú mi ò tí tó ìyàwó ọmọ mi kò ta ni ó bá tọ́wọ́ ẹ̀dọ́kùn yẹn ni mo fẹ́ lé ẹ̀dọ́kùn ẹ má jẹ́ kú báyìí ẹ má jẹ́ kú báyìí o. ṣé ẹ rójú ayé àbẹ́ òrí níbí ni a ò ti dánu dúró lónìí ẹ̀kọ́ wo wá lẹ̀yin rí kọ́ o. mo kọ́ pé kò dára kí ènìyàn máa sọ ohun tí kò lè ṣe. bẹ́ẹ̀ ni ìṣọ̀lá àwọn ọmọdé mẹ́tẹ̀ẹ̀ta náà sọ ohun tí wọn kò lè ṣe níbi tí wọ́n ti ń dàpárá nídèrè ayò a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sọ ní gbogbo ìgbà. ẹ̀kọ́ tí mo kọ́ ni wípé kò dára kí ènìyàn máa wá owó òjijì ìjàpá ń sáré ọ̀la ìdí nìyí tó fi fẹ́ fi àwọn ọmọdé yìí gba owó lọ́wọ́ kábíyèsí èyí kò sì tọ̀nà ó dàbí ẹni tó fẹ́ ṣoògùn owó. káre láì jẹun yọ̀ bó ṣe rí gan-an ló wíhun. ohun tí mo kọ́ ni wípé ìwà ìmọ̀tara ẹni nìkan tó dára. bẹ́ẹ̀ ni Dérayọ̀ tara ìjàpá nìkan ni ìjàpá mọ̀
kò sí ohun tó kàn án pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí àwọn tó wà láyìíká rẹ̀. Ìwà burúkú sì ni èyí. A gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì. Gbogbo bí àwọn ọmọdé mẹ́ta yìí ṣe ń bẹ ìjàpá pé kó dáríjì àwọn nítorí pé eré lásán ni àwọn ń ṣe. Ìjàpá kò dá wọn lóhùn àfi ìgbà tó wọ́ wọn dé ọ̀dọ̀ ọba. Gbogbo ohun tí ẹ sọ pátá ló dára. Ẹ pàtẹ́wọ́ fún ara yín. Inú mi dùn pé gbogbo yín pátápátá lẹ́rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kọ́ nínú àlọ́ talẹ́ yìí. A ó tún pàdé bó bá dọ̀la. Ó dàárọ̀ o, ẹ̀yin ọmọ mi. Ó dàárọ̀ o bàbá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Ìjàpá. Èdè Yorùbá. Ìjàpá. Àṣà Yorùbá. Ìjàpá. Ìtàn Yorùbá. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Ìjàpá. Èdè Yorùbá. Ìjàpá. Àṣà Yorùbá. Ìjàpá. Ìtàn Yorùbá. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. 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 Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó YouTube wa nípa títẹ bọ́tíìnì yìí. Èyí yóò fún yín ní àǹfààní láti máa rí àtẹ̀jíṣẹ́ wa ní kété tí fídíò tuntun bá jáde.